Wà nílẹ̀. Wọ́n jẹ́ kí. Ẹ̀gbọ́n èmi ò ní ti lọlé ẹwọ̀n pa àti ìṣe ẹ̀kẹ́ kí lẹ́nu àmọ́ lọlé fún. Ṣé o gbọ́ ọ̀kan ni? Kí ni? Ṣé òní tí Àlàbí ń ṣe? Pick it up. Àsìkò kẹ̀kẹ́ ìgbéyàwó tí à ń gbọ́ níta tí wọ́n ní tó kù kẹ̀kẹ́. After the bite. Wàhálà ń múnú aráyé dùn. Èdùmàrè dákun má bà wá nínú jẹ́. Àwa là ń múnú aráyé dùn. Bàbá mi lókè dákun má dà wá lórí gbẹgbẹrí. Àwa là ń múnú aráyé dùn. Èdùmàrè dákun má bà wá nínú jẹ́. Àwa là ń múnú aráyé dùn. Bàbá mi lókè dákun má dà wá lórí irú. Ibu ti mau dia nado tu. Amen. Pokok empat yang grow tanah tu. Amen. Ayat sam tu tanah ini tu je. Amen. Mau sakalo lu. Amen. Apa orang sakalo lu. Amen. Ya, jauh lah tiang dia tu. Macam tu nak tiang Kristus yang parah untung. Amen. Dia tu betul. Baba. Tanu kami ala video. Alabi. Baba ala video. Alabi ni baba. Alabi. Baba ala video. Hello. Aya kamera. Ansa dua. Aya. Bambe do. Jamiki. Iko ma. Wako ba ba. To kroma. Iko to ba. Ẹ̀yin ẹ dákun ẹ jẹ́ á lọ yá sí i. Pàtẹ́wọ́ fún mi. Ọ̀ya. Ẹ jẹ́ àgbàdo ẹ dákun ẹ gbogbo ẹ jẹ́ wà ńbẹ̀. Gbogbo àǹfààní àbí ìsinmi tí ó wà fún